sí. Pẹ̀lú àfojúsùn pé kí ọlá ó lò ó láti fa àwọn èèyàn máa sí. Ẹni tí àwọn ẹni tí wọ́n pèpè lọ sí bí ẹ̀sìn gbà ti jẹ́ pé gbogbo alẹ́dàá bá káìdì àwọn báyìí. Àti jẹ́ kí rìsálà ní fọmọdé tí àwọn èèyàn tó bá ti rọrùn. Tí a sì dá àwọn kọ́mọ ní kí ó dáadáa dúró. Táǹsì ń fi apá kan nínú àwọn nǹkan tó yẹ kó dé bá àwọn náà láti ṣe gbogbo ẹ̀ ti sọ́dọ̀ àwọn ọmọ tí wọ́n pẹ̀lú wa. Kò sí tàbí ṣùgbọ́n pé sọ́nà padà bò ó. Àkọ́kọ́ ni pé ẹ rí i pé sọ́nà yìí nínú nǹkan tí mi stọ́dì ipò lè ṣe sábàbí tó fi tànká tó sì jẹ́ sábàbí yẹn náà. Bẹ́ẹ̀ ni pé kò sí nínú hikima gbogbo gbà. Ká máa sọ pé alùsùnmọ̀ ẹ̀ wá súná là ń pèpè lọ síbẹ̀ alùsùnmọ̀ ẹ̀ wá súná là ń pèpè lọ síbẹ̀ nítorí pé tẹ́lẹ̀ náà àwọn èèyàn ti stigmatize wa. Immediately tó bá ti sọ pé ẹ̀yin ní tẹ́ ń pèpè lọ síbẹ̀ ẹ̀mí ẹni tó yẹ kó gbọ́ ó ṣe làákà ìsìn tó fẹ́ sọyún kò ní dúró gbọ́. Kí ni wọn bá tún sọ? Ìyọ́lá ìpè bí sòkòtò rẹ ọmọ àbàlẹ̀ kò sì dá ìmọ̀ rẹ̀ ìyàwó rẹ̀ ń kọ́. So káyọ̀ pé àwọn ṣe àdáwà ilẹ̀ ìsà. Ẹyìn ló fi látara bẹ́ẹ̀ àfọ́mùdùlá ẹgbẹ̀rún gbèjì yẹn ti dá lùsùn bàbá. Torí nígbà tó ń bẹ̀rẹ̀ sí ní gbọ́n kò gbọ́ ní gbọ́ pé alùsùn náà ní pè mí lọ sídìí. Sọ́nà wọ́n gbọ́ nígbọ́ pé wọ́n pè mí lọ sídìí àdìsá ìlẹ̀ ń bẹnu hikima tó jẹ́ pé pẹ̀lú àṣẹ ọlọ́à ìyẹn ó ti wà pẹ̀lú yín ó ti dá alùsùn náà tó di kọ́ kó tó di pé wọ́n gbọ́ pé alùsùn náà rẹ̀ ṣẹlẹ̀ yìí ọlọ́à lò sábàbí púpọ̀ táwọn èèyàn fi di pé wọ́n di ẹni tí ń tẹ̀lé súnmọ́. Ẹlẹ́kejì tẹ rí àwọn tí wọ́n tẹ̀lé wa àwòrán náà ga lára wọ́n wúlò wọ́n sì láǹfààní tí wọ́n táwọn náà lè sí. Nínú nǹkan tí máa ń kó bá dáwà òun náà ni pé ká ṣe ìmáàlù wọn ìmáàlù dáàmà. Nítorí pé ayé táwa wà lónìí ayé díjítà ni ọmọ tó máa ń kọ́ kí ó àbọ̀ báyàn ó ń tẹ̀lé yàn a sì mọ̀ pé òun náà ti máa kí ó. Tá a bá máa fi àwọn nǹkan kan tì sọ́nà lọ́dọ̀ bí kó náà máa address àwọn èèyàn kó máa approach àwọn èèyàn ló kọ pé èèyàn lè yáràn wọ́n ní kí wọ́n á sọ fún yín báyìí wọ́n ní kí wọ́n á sọ fún yín báyìí tó bá padà yá ewu wọn náà lọ́ padà di òkúta àdìbòlò fún lọ síwájú dáwà yìí àwọn náà mọ̀ wá kú fún yàn. Irú èkú ṣẹlẹ̀ sáwọn bàbá bàbá tó ti lọ nítorí pé bàbá yẹn ni mufasir bàbá yẹn ni muhalle bàbá yẹn ni dáàlìyà àdúgbò bàbá yẹn ni muwájẹ òfin kankanlẹ fayetama náà wọn lọ kúlù mọtì àjọ wa nìkan kọ tọ sáwà àwọn máa wá bí kókókókó rẹ èyí tí ò pé dáwà ṣùgbọ́n jẹ́ ìdáhùn fún ìtẹ́ sọ pé àwa táwa ń dìde. Lórí pé ẹ̀yin náà ò ní sọ ohun tí ń bẹnu yín àwọn aláàmà rí àwọn aláàmà rí aláàmà rí kọ́dà wọ́n pè mí bí bá wáyé grace wọ́n ń pọ̀ lọ wọ́n tí wọ́n bá lọ wọ́n sọ pé ọ̀sọ́dà kò sọ́dà tó díẹ̀ díẹ̀ ẹ̀yìn ọ̀padà di àkọ́kọ́ tó pẹ̀lú báyẹn ẹ rí pé ó jẹ́ pé báwa ṣe lọ á tún kárí àwọn èèyàn lọ́hùn torí pé ẹlòmíì ń kú wọn ọ̀rẹ́ lomi fi dí dáwà yẹn ò lè lọ́wájú torí pé ẹ máa sọ wọn ní kọ́ máa sọ wọn fẹ́ gbọ́ lónìí yìí báyìí ẹ fi yé pé wọn fẹ́ máa bó ṣe máa sọ tí n bá sí láyé mọ́ nǹkan yẹn máa ran dáwà lọ gidigidi. So bí Shaykh Abdulaziz ibn Baz bó ṣe rí gbogbo àwọn àfáà tẹ́ ń pè láfa ìlà Saudi bó ṣe rí wọn train torí pé ń gbà tá ń yà wọn ní mufti ọ̀nà wa dá system tí ò sí tẹ́lẹ̀ lẹ̀ ayé àtòkè bá rẹ̀ lọ́la máa yẹn Shaykh Abdulaziz ibn Baz ni ọlọ́ọ̀ fi ṣe sábàbí rẹ̀ àwọn ní ìgbàgbọ́ nínú alfatwa aljamaiya ni wọ́n á jẹ́ training fún gbogbo àwọn tó wà ń bẹ̀
kaluku na wa di araba nla teko na to oto lati di aluma se to ye ke ngba tan fan je mufti awon na ba lo gege bi an to siwaju pe mufti diaru saudiya mufti diaru saudiya lo pasi fatwa isi pe lajna awon baba yi ala alaqal oni wa train So, I want to know everything about the sorrow. I don't know how to do it. I don't know how to do it. I don't know how to do it. Okay, Lajina, I don't want